Esther Arishe, yellow CC. Ha, Emi ni kon ni ta. Ha. Ko se se a le jo gbe ko se mi emi a to bi mi kokko le jo gbe nule. O da nkan to nsele lagbaye nsin. Ohun ni pe obinrin 1000 lo wa nle ke bi apere. Okay. Okunrin 250. Now, e wa opportunity lati je kan ninu awon obinrin 250 to kowo so wa awon okunrin 250 yen. Now, awon 750 to ku yen ibo le fe kun won lo. Lakoko na Bibeli so wi pe omo kini wa ma salaini ebi a si ma paun sugbon awon to ba gbekele Oluwa yo jogun to da to dara emi ni kon ni ta ilede ah ko se se a le jo gbe ko se mi emi a to bi mi kokko le jo gbe nule.